yìnyín olókìkí òjò gbogbo ara kò ní bẹ̀rù. Ọlọ́run ìyanu òkè àtúntà ìrànwọ́ ìjọ́jú bẹ̀rẹ̀ adánimọ́gbàgbé alábẹ̀dẹ ọ̀rọ̀ àtẹ̀lẹ̀ tó yẹ adẹ́gbà ìṣẹ̀dá àṣòro ojúwe níbo ló ti wá níbo ló ti bẹ̀rẹ̀ níbo ni ó parí ẹ̀sìn ká nílé sọ báwo ló ti rí náà nígbà lè fi ṣàkàwé sórí birikiti ní àbúgbà bẹ̀rẹ̀ gẹ̀dẹ̀ àbórí bí òṣùpá bóyá bí o ló ṣe ń lálẹ́dẹ ọ̀rọ̀ ká jẹ́ gbéra ojú bàbá ọba dánidáni ọba ẹ̀wà àyà ọba olùwàlà sí ìgbẹ̀dá ọba akónifọ́bẹ̀rẹ̀ pátápátá parí ọ̀ká tó ọba tí ò lẹ́gbẹ́ amòye àgbà tó fi mú sọ́mọ̀ lébùgbé ọlọ́gbọ́n ọba tó kan sọ́mọ̀ láàfin tó fàyè ṣàkóso ìjìṣẹ́ ọba tí ìkòrò yìí rẹ̀ fàyè tí wọ́n ní Chineke oyè sẹ́kù dáadáa ọba tí Haúsá ròyìn rẹ̀ fàyè tí wọ́n ní mẹ̀kírímà mẹ̀múkì mẹ̀káwọ́dà mẹ̀jẹ̀dọ́ sẹ́ríkì sáàkù sẹ́ríkì ngíyì sẹ́ríkì dúkà lálọ́ba tó ju gbogbo aráyé lọ ọlọ́dún rẹ̀. Ọ̀gbọ́n sátánì ní gbogbo òkè arógun mọ́ṣá ọkùnrin ohun tó gbé lọ́wọ́ nìgbẹ́nìgbẹ́ ọkùnrin ìbẹ̀rù abáàlú tí ṣayé níwájú aṣayé nígbẹ́jẹ́ ọba ìkíìtì ọba ènìyàn nínú àwọn ọ̀run bàbá mi èèmàlè ọba ìjìnlẹ̀ ọlọ́run mi ìyanu ìjẹ́dò àtàkàtì ríta àtàkàtì ríta orí pẹ̀lú òdo àtìdẹ̀mùdẹ̀mù àkókò ìwòkè olórí àríwá olùdó ọ̀nà rẹ̀ dìgbòdìgbòdìgbò aláìnípẹ̀kún àkàkìrèwèdè níbẹ̀ lóde ọ̀hún àtìgbàgbà àgbà àtàlẹ̀ àfẹ́lẹ̀ àbèjì àbòkè àbára àtọ́kùn òkòkò ìṣòro òkòkò títí ayé òkòkò títí ọ̀hún òkòkò náà àdáyé àjọ̀dún òkòkò náà. Ọba tí ń wí nìní, ọba tí ń sọ nìní, ọba tí ń kọ́ nìní, ọba tí ń yé nìní, ọlọ́run mi. Àwọn ọ̀rọ̀ ń kò wọ́n, wọn ò mọ̀ pé wọ́n ní ojú wọn mọ́, wọ́n ti rí bàbá mi. Ọpọlọ wọn dàbí ilẹ̀ ló dá, aráyé ń bọ̀, ilẹ̀ òde wọn. Ṣé bí iṣẹ́ ẹ̀rẹ́ ni aráyé ṣìnà, wọ́n bàjẹ́ ṣèyá, wọ́n ló tó ṣe bàbá. Lọ́jọ́ ẹgbọ́ pé oṣù dájọ́ àbẹ̀bẹ̀ ṣe tẹ̀. Lọ́jọ́ owó dé wọ́n balẹ̀ láwo. Bóni fàfẹ́ amútàwọn àgbàyọ àgbàgbé ìjáwó àti ìmọ̀lẹ̀. Owó dé mo ṣàdójú wa èmi ò ọlọ́run mi ṣe bí olórí ogun ìwọ́de ọ̀kan ṣoṣo lè sílẹ̀. Olùgbé ní mọ́, olùgbé ní mọ́, olùgbé ní mọ́, olùgbé ní mọ́. Ìwọ lọ́dọ̀ ọ̀la, ìwọ lórí gbogbo àtọ́lá. Ìrẹ́ Jésù lọ́dọ̀ òun ètè olórí sáà. Yorùbá gbàjọ́, wọ́n tó òun Jésù. Àwọn Hausa wọ́n gbàjọ́, wọ́n tó òun Jésù. Àwọn òun gbàjọ́, wọ́n tó òun Jésù. Àwọn dúdú wọ́n gbàjọ́, wọ́n tó òun Jésù. God bless you.